ilé ayé máa le o. Ògòdì ẹ̀mí pin kò ní jẹ́ tẹnì kankan wá o. Nígbà tí ògo rẹ̀ bá dé, ògo rẹ̀ ò ní bẹ nínú sáré. Ẹ gbọ́rọ̀ tọmọdé yìí sọ, ẹ subscribe sí channel wa, a dára fún gbogbo wa o. Please subscribe to our YouTube channel at CAMIC TV 6305. Owó àjọ tán wá gbà, Creator ọ̀dà padà fún wa. Mo ṣàlàyé fún Ayì, mo ló rẹ ọmọ yìí ni. Yóò rẹ ọmọ rẹ. Mo ló fún mi lóye ọ̀sẹ̀ tí ń bọ̀, kó ń bá yanjú rẹ̀. Yóò rẹ ọmọ rẹ. Bí ṣe ń gbomi ní ọmọ gbẹ̀gbẹ̀, wọ́n sọ mítàn fún láyà, ó ṣe fún lórí ìdodo. Yóò tún ní asthma, yóò tún ní pneumonia. Yóò akọ́là yóò tún ní gorafairọ́ọ̀sì. Amúnidára. Kò lè dá.